بحكمتي بموعظتي تزكي النفوس بحكمتي إلهي بموعظتي مولى لنايتي إلهي بموعظتي مولى لنايتي تفضل علينا برضا والكرامة على الجيل محي الدين إسري على الجيل محي الدين إسري وأعلى على رؤوس الجبال وأعلامي على رؤوس الجبال وطول إلهي عمر شيء على أجاني وطول إلهي عمر شيء على أجاني بعافية دوما ولئل المقاصد بعافية دوما ولئل المقاصد أنا لجيلي محي الدين اسمي أنا لجيلي محي الدين اسمي وعلامي على رؤوس الجبال وعلامي على رؤوس الجبال أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله إن الحمد لله الذي فضلنا بدينه وهدانا إلى صراطه المستقيم نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد أدوب الفلوم الحمد لله أجي أدوبنا دادا الحمد لله أجي أقواري آيانا دلة الحمد لله رب العالمين أني نتيا لدوب الفلوم Allah oni kan ni ope wa ti a ba nse fun oni kan le ni to deserve we Allah ope to ba da fun yan to se olore loni o ba dola o le se onika Allahu akbar o ti wa gbagbe ni o se olore loni ngba to ba si ka tola sugbon lohun o ti fi da loju pe asire si ka lohun to mo ba se re fun odupe
bimbatun se ti o ti olorun ope na ni abi ya khairi wa sharri khairu ko si kankan gbogbo tolorun ba ti ko ji o si na ni wala لا خير وشر غيره ومن أدبي لسنا لأولنا سبو شر ومن أدبي لسنا لأولنا سبو شر La fa'ilun lil khairi baba binu ma binu no yara re ibe na ni opo ozi wa sharrin gairu roti so pe la yusallu amma yaf'al wa hum yusalluna olorun ni eyin eyan e le bi mi le rin ti mo ba se sugbe mi o bi emi le mi le e je ka wa wo pe opo e wa tan da ọpọ ẹdọnu ni bíi ọlọmọ jẹ adúpẹ túláàsì amina abara wa dúpẹ fọlọrun ọkọ orí tó ṣe fún wa nípa ẹjẹ mùsùlùmí ìyẹn ò jẹ ẹ kódà ìyẹn bá a bá wo gbogbo ẹ látòkè délẹ ìyẹn ti tó lóore kò bá a jẹ mùsùlùmí báwa bá jẹ mùsùlùmí báwo la ti fẹ sara wa jọ sáàyè. alhamdulilayi. الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله أنا لوفي وسجونا أو أبدا كما يسير وكلهم آمين يا جورا ولودي بيقا داو ماما آمين يا هو تيو تابو أمو فينر آمين ما جا سوري بورو آمين يا رب ما جو كولي ولوري آمين وقلا سيرا وباي أوكو أقدر تابو كاكا o ba tapa kaka iyan o gba gbe ni iyan ni o iyan ni o ipi ni o ipe lasan ọmọ ṣíjú àánú ẹ wò wá. amina ọlọ́nẹ́dẹ̀ wa muhammad sallallahu alayhi wa sallam. síwájú ọ̀rọ̀ mo kí gbogbo àwa jamaa lápapọ̀ mo wá kí bàbá wa olórí ìrìn bàbá wa asi suleiman ẹ̀mí gígùn àlàáfíà ara lọ́mọ sàbọ̀ àṣẹ fún yín. amiin. ní nàmbà wán olóòótọ́ tí mo mọ̀ ẹ̀jẹ̀ kan bẹ̀. bí wọ́n bá pẹ́ ẹ tún bíráǹtì wa kan sí abẹ́ ẹjẹ́ àdúráìsà fún bíráǹtì wa kan kí wọ́n ti ẹ̀kọ́ pọ̀ sọ pé ẹ wà ń bẹ̀ mo ti mọ̀ pé yóò tó. Wàláhi tàlà bí ọba sí ẹyin ta ni jansaro ní ìní akọkà ẹyin náà ni àbí ọlọ́run bẹ́ẹ̀ ti ń ṣe é bọ̀ yìí náà láti ọdún yìí àbí tóbi ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn ọlọ́run má padà lẹ́yìn yín o ọlọ́run má kó ohun ọ̀sẹ̀ mọ́ o ẹ sì na ọjà yẹn kalẹ̀ ẹ na ọjà yẹn kalẹ̀ àdúgbò ọlọ́run tó gbọ́ àwọn ọmọ tọ́jà lè lára yín àwọn náà ti di èèyàn
Awana azi watu juona dada abi olong olong woni kuna kapa kile kumbi. Amin. E ino wana jani kane. Amin. Nala haula wala kuwata. Illa billahi aliyazim. Laina mulosodo uluri bubu ekbe ni state itawai. Aje wasala hudi. Adan yo ne baje amen mo le ki pe eku wahala o esi mo je pe gugu bi ki bi na la gbe npa awa ti won eh ojojuma la se npa de ara wa eti bi a se pe e fira yin le fọlọrun be ni se ta gba ọlọrun ni ko ni gba be lọwọ yin amen e se dojo ale amen yin no na je anya ka be amen ola nabi wa muhammad sallallahu alaihi wa Laina, Oki, the chairman of this occasion, Abiolong, engineer our Ramadio Nedaru, Ramadio Nedaru, Ramadio Nedaru, Uni Katawa, Fadi, Tianveg Baloi. Only you can create it more. I'm a queen about what you be. I'm very your own. I'll be there because you know what I mean. Engineer, the older Apollo, I'll be alone. Who can I like doing it? Allah akbar o ko gan la jonde Allah akbar e sa ti mo kanu awu ko mejeji eh olohun o ba nsa nu yin baba ke wa mu number 1 eh Allahu Allah olohun wala nabi wa muhammad sallallahu alaihi wasallam adan yu ne baje o amen eh ni ma pada si buru amen oju opa yin re eyin lo si ni pare maye lara amen ni pare maye lara o amen olohun mo si ma dan yin lejo odunu amen la haula wala quwwata illa billahi aliyil azim di chia pesi ni ijoko bina olorun ba wa se daada fun won amen olorun ba se daada fun yin amen ba se daada fun yin amen olorun nabi wa muhammad sallallahu alaihi wasallam awon lo so de olori oko bamba ni bibai ona ni the chief imam wa ni bibai baba imam oba to tin fun yin se ko ti fun yin se wa lati adugo te ti wa lo eh daada yin o ne baje amen ri adugo te ti wa lo yin e da bi oko adugo yi eh a je pe de la to konu e wa tun ile se da Allah olorun o ba yin se o amen olorun o ba yin se o amen nabi wa muhammad sallallahu alaihi wasallam olorun o fun yin se amen olorun o fun yin se amen olorun nabi tore ni olorun ba fun se na lo la se yori olorun o fun yin se amen o to toro mu chief imam wa Igbo la won wa ni ju eh awon ni ti wa ni gbe bayi Olorun won meyin na wale o amen o amen Olorun won mo yin wale o amen la haula wala quwwata illa billahi aliyil azim mo wa ki gbogbo awon malas ti won be pelu wa Olorun sasa gbogbo wa amen ala saju e da muhammad sallallahu alaihi wasallam asiko ti lo tabawu agwa udada Anzarudin ati ye ojo bi eni pe ati ngba gbe pupo anytime ta ba so pe 10 10 ni wa ni ma nje 10 ma ti wa relax eja josi dada eje ka josi dada eda ku e ma sa iko yin bi e ma sa asa te ti study njohun yen na to si wa nsele ni isin e gbianju e adjust the situation te ba bala yin ninu asa ti nbe lodo yin tori pe mo lo si bi lecture kan ni ijeta abi gerin ni alo 5 hours catholic be lodo ke gburu yin asin ose to koja mo wa nbo wa se ku lori long bridge alo 9 hours
Would you worry about him, my Lara? Wallahi. Abi recommendation ti doctor si fe mi ni pe mo ba ti le wa ni joko ninu moto o wa na fa wa so 2 hours nitori kala afia o le ma lekun o ni ki nwa ki ma ki so kare no moto ki ma rin lo siwaju lara titi o vidi pe moto yen wa gba mi ko ki ti egbe edu ki rin kilometer kan wa o lo ti da baun so ngba ta wa hata ibi kaka lo as you do nine hours. Also, Kali Ara, this is not only today. Like, Mome Yila. But you know, when you have a photo of me, my dear Gala. Until I can say, Abi. Abi, what you mean, Yila, Dada? I want to come there to your news of what local number about who? What you mean, Yari Bula? That was a real move. Yeah. From Ulu to Ulu. From Ulu to Ulu. Along was a no boo. Amen. Any yawa, lot of Rotia persons. I do a cunning was a winner in the Amelia Meta. I do an angry along with the Jerry, our man. Gbogbo awon okunrin Olorun o sa fun wa. Mi o sa da awon okunrin na. Eyin okunrin e je esa. Awon la fun wo je. Amen. Eyin esa mi le meta. Amen. Amen. Amen ya Allah. Olorun ba sa nu eyin na o. Amen. Olorun ni je won je yin maye o. Amen. E ba wa sa mi. So, I know a lot of you are my brother. Amen. La haula wa la illa billahi al-aliyyil azim. One Islam and governance. Islamic. Oburu. Islam. Ben. Allah. Adi se joba dada. Lamu juto. Dari. Olorun sanu wa. Abi ba si bara wa nani. Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Lori joba lohun na. Anabi lo je president lati ko gba ti e. Allahu akbar. O si si dada. Olorun se juwe fun na lo se baba usbillahi minash shaitanir rajim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim masha Allah fastakim kama umirta wa mautaba maka wala Fastakim kama umirita. Olorun wa Nabi Muhammad. Fastakim kama umirita. Bi mo fe se re leyi. Nti mo ni o ma se yi. O na ni o ma se o. Do dede. Do dede o. Fastakim kama umirita. Kama umirita. Bí àṣẹ tí mo pa fún ọ dúró dédé lórí ọ̀rọ̀ tí mo pín lé ọ lọ́wọ́. Wà máa ń tábà máa ká. Àwọn tẹ́lẹ̀ bá ti jọ ṣèjọba náà bí mo ti gbé ìjọba ìlé ọ lọ́wọ́ àwọn tí ó tẹ̀lé ọ sọ fáà náà pé wọ́n gbọ́dọ̀ tẹ̀lé òfin èmi ọlọ́run. Wà látẹ̀tẹ̀ gan. Ọlọ́run ni ẹ má ṣàmọ̀rẹ́ wá o. Látẹ̀tẹ̀ gan. Látẹ̀tẹ̀ gan. Òfin Ọlọ́run nìyẹn o. Wà látẹ̀tẹ̀ gan. Iná ó bí máa tábà lúnà bá sí ìrún. Iná ó bí máa tábà lúnà bá sí ìrún. Ọlọ́run lémi Ọlọ́run bá sí ìrún.
oba to ri ran ni ni ma ta ma ti mo mo gogo nte ni se gogo nte si o ka ko so nu bawo la se wa se wala tarikanu ila alladhina zalamu masha allah fatamasakumun naru allah akbar wa ma lakum min dunillahi min awliya thumma la tunsaru osi nkan ti nje joba atemi ateyin awa na wa nbe wallahi gugu na la jo wa nbe ijoba ti ilu le so yin ijoba ta ga ri ni na Bẹ́ẹ̀ni. Gbogbo ẹyin tá a bá fi ṣe aṣáájú ńbẹ ẹ dúró dédé. Kò lóko mọ̀rọ̀ yìí. Torí pé Ntánẹ́bí ń sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo yín pátá la dára jẹ. Wọ́n kò lóko mọ̀sọ̀rọ̀ ọ̀rọ̀ iyẹ̀ tì. A sì béèrè bí kálukú ṣe da ẹran náà jẹ. A béèrè lọ́wọ́ yín. Wàlá tẹríkanú ìlàlẹ̀ bí iná bọ́lá mú. Àwọn obìnrin tá a nílé àwọn náà gbọdọ̀ a ṣèjọba lé wọn lórí irú ìjọba wo là ń ṣe àwẹ̀ lóde yìí a gbọdọ̀ gbé fún wọn lówó ọbẹ̀ kí wọn ó ṣe bẹ̀tẹ́ ká máa wá lọ fi síbi ka irin sínú pọ́ọ̀tì fún wọn pẹ̀lú ọmọ iye tí wọ́n jẹ́ mẹ́ o. Alájà bá jọ ìwà tí a jẹ́ tẹ̀ ń ka àdàmọ́ ọmọ iye tí wọ́n jẹ́ mẹ́ ni. Wà á ti ìdálékùnrin bá akọ̀wù wà lè mi sì kí náà. Wà á ti ìdálékùnrin bá. Wà á ti ìdálékùnrin bá akọ̀wù. Ọlọ́run ní ẹ fún kálukú lẹ́tọ̀ rẹ̀ fún ọmọ lẹ́tọ̀ rẹ̀ fún ìyàwó lẹ́tọ̀ rẹ̀ fún ẹ̀gbọ́n rẹ̀ lẹ́tọ̀ rẹ̀ fún àbúrò rẹ̀ lẹ́tọ̀ rẹ̀ fún jàmbá ní ẹ̀tọ́ wọn. Wà á lè mi sì kí náà. Alága bíráǹchì kó mọ bí ó ti ṣe ṣe bíráǹchì yẹn. O ni ọlọ́run ṣe ó ṣe chairman ó ṣe ti ti sọ lẹ́ẹ̀kan pé ẹ̀yin lé ní bíráǹchì yìí o bẹ́ẹ̀ bá ti ṣe ṣe sí náà làwa ó máa wò yín. Ntọ́ bá jẹ má advice abáfẹ́ fún yín á fún yín ṣùgbọ́n wá kú kẹ́ẹ̀tẹ̀lé. Kẹ́yìn náà ó sì fẹ́ orí lọ bí bí àtà bá ṣe kíní dáadáa. Ọlọ́run mọ̀ ń wò wá. Bá a bá sì ṣe dáadáa. Same thing náà ni ó bọ̀ ọ́ bá sì dijọ́ kan á lọ rè é jábọ̀ fún. Wà á ti ìdálékùnrin bá akọ̀wù. Àti pé kí ló lè mú bíráǹchì máa dàrú? Ìjọra ẹni lójú ni. Àìmọ̀ wọn ara ẹni ni. Gbogbo wa déédéé la rí níwájú ọlọ́run ọlọ́ọ̀ni kan ní ọ̀sẹ̀ pé tiwa tó máa dojú àkè yá ma. Déédéé ni ẹnìkan jẹ́ nìkan lọ if you remember lónìí pẹ́pẹ́ lónìí náà lọ́jọ́ yìí wa gbogbo ti ta lẹ́tọ̀ọ́ sí mẹ́ lónìí wọn náà ti lẹ́tọ̀ọ́ sí. Ṣùgbọ́n àwọn ti àwọn mistake kan nínú ẹgbẹ́ yìí mistake náà ẹ jẹ́ ká correct ẹ láàrin ara wa. Kò ní dandan ìwọ náà gbọ́dọ̀ jalága. Kí ló wá ń bẹ̀? Kí ló sọ ọ́ di dandan? Àbí àti débẹ̀ tipẹ́ ẹ máa ń gbà tí ń gbà lójú ìlà gan-an ìgbà náà la kí ló akọ ọlọ́run pẹ̀lú yẹn gbogbo ètò tí ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọmọ ọlọ́run gbà. Ọmọ ọlọ́run gbà dandan ni mo gbọ́dọ̀ sàkọ̀wé sọ di sáfù ẹ ni kí ló fi di sáfù ẹ sọ fún wa ìwọ nìkan náà kàwé ju. Àbí ibo fẹ́ ṣe lọ́ọ̀ni. Gbogbo wa yín la gbọdọ̀ fira wa lẹ̀. Wà á ti ìdálékùnrin bá akọ̀wù. Bọ́ ọ̀ bá ní ìjàlè ewo lọ́rọ́ pé tẹ́tọ́rọ̀ àyín lẹ gbọdọ̀ pé fún mi ó lè ní ọ́nì ó lè. Owó ní ìjà ó lè ní ẹ bá ń pè bẹ́ẹ̀. Ó lè. Ọ̀njẹ́ àti tẹ́tọ́rọ̀. Ọ̀njẹ́ àti financial secretary. Ó lè ní ọ́. Ọ̀la ni ẹ̀ka tó dá. Gbogbo wa tá a bá máa pa fẹ́ jẹ́ mú ọlọ́run bọ́lọ́run ṣe pè wá tá a bá fẹ́ jẹ́ ní tí ọ̀jẹ́ ẹrú ọlọ́run nìkan ló lè wà ní jẹ́nà. You need to submit yourself to the will of Allah. O ní ìdí pé kí ló fẹ́ kírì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 
في نفوسنا.
وإنه كان للهوابين غفورا.
الله وابن سبيلي جل مالك ولا تبذر تبذيرا ولا تبذر تبذيرا oni pe won tin ko masala ti won over 30 years ni Allah akbar ori ko yi ko tan won wa pe mi lo be ngba won wa do won wa wa so pe christian o mo ni chairman chairman of the vocation mo wa ni ki won je chairman na soro ngba te yin ara ile soro e je ki chairman na soro chairman o ba gba o dide na ro mi si bo luju e ah yin muslimon ni ah baba yin le fun mi ni iru opportunity oni ti mo ba so pe mo ntoro opportunity ni aye te ba gbo gba ti mo ti ni le mi oloro ti nbe le mi lati bi ogun odun oni mo wa fe so ni sin ba Olehin so call Muslimon Muslimon bo se wi njo na no Oni kile e lo fi jabo fodo Oni de ba fa lo fi jabo fodo e so fun a Okunrin kirun obirin kirun a siri yi pada laarin ohun te yin ki a ri kan to da laarin gbogbo nte yin se isi owo yin o da Olohun oni wa be on sinu Christian Olorun si dagbe abe oni church ti awon lo oni idamewa oni koye beni yeti odun to ti bere ese beni eni ti mo soro re yi mo ranti o ko re ma o dua investment lo ti si se o wa oni oni bo le tin se follow lodo odun na oni church ohun oni ni odo odun the first salary tawon ba gba bawon se photo inu church na oni ati baba se 121 other one do 10,000 lo oni oni kaluku salary e to ba gba ni the first salary in January o January e Ore gbogbo na ko bo nbe. Oluwa ni. Ori to Oluwa ni gbogbo e. Eh. O ti da sa. Olo ti da sa. Mo wa le yin mo si n gbole ti na wo ti. Ka wa zaru ti na ka se mo je mo. O January. Fo salary o ni. Ka ko fo zaru ti. Ka ko fo Oluwa. E bo se se te. Ayila ayila. Mo be ri ni o. Wa ati dal kuri ba ko wale misikina olodi e fun awon yen leto won eh wale misikina ti o ti to fun e da won mo laarin ni esanu won wa buna sabi awon ton ni ma esanu won wala tubadhir tabdhira manana kuna o wala tubadhir tabdhira nanakuna ara inakuna nbe ni opolopo owo ta ni a nga ti o ti e mo tolohun anabi wa muhammad sallallahu alaihi wasallam wa to je president ti o si joba e ya wo tolohun so fun bo lo lohun se to owo ba ba ti wo ta ni muhammad eni a tele ni yen oro wa ti lo youtube ما عفا الله ولا رسوله من أهل القرى فلله وللرسول ما شاء الله ولذي القربى
واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب وإن الله شديد العقاب gbowo yin meje joke ati pani olohun mo pani we lekan si eto ni o latodo olohun si adamba sallallahu alaihi wasallam olohun ni ma afa allahu wa la rasulihi min ahli alqura falillahi olohun ni gbogbo tin ba nje minerals resources tori lede kan wa na muhammad falillahi gbogbo te le bi soro a gbe lori le ede re iwa saju eda muhammad falillahi emi olohun ni mo ni o falillahi emi le mi ni gbogbo ti o ma jade ti o ja nfani fori le ede kan lori le ede yen olohun le mi mo ni falillahi eda ko ta lo ni na olohun e dahun allah atepo gbogbo to ba sa ti jamfani lori ede olorun wa nabi wo lo ni o emi falillahi emi ni mo ni eh wal rasuli mo wa nabi laye ki wo no mu ti embe wal rasuli na falillahi wal rasuli olórin mo gba ìwà nabi láàyè wọn náà mú ti ẹ ń bẹ wálé rasúlì mú ti ẹ ọlẹtọ sí gbogbo ẹ gbogbo ẹ pátá nítorí bá ti wọ ọlẹtọ sí wálé dí kúrúbá yálà má rẹ mú wálé dí kúrúbá wálé dí kúrúbá àwọn tí a ó bọ ṣiṣẹ. sọ̀rọ̀ ajé ọlọ́run lé mi mú. falillahi ọlọ́run wá ní wà náà muhammad wálé rasúlì wọ́n náà mú tiẹ̀ ń bẹ̀.
ولذي القربى وتوبوا سيسفتا متوانا وليتامى عوام اوروكا تيوا والو fun leto ti won iru emi yi omo oruka ni mi waliyatama o si fun mi ni nkankan waliyatama ko do ba doju ari ti ama gbogbo daada awon ti won ti olorun o ko fun mi ni mo fi rali janna wo waliyatama o ni ya ko ni baba waliyatama omo oruka ni mi won si sanu waliyatama sanu omo oruka bo le ti le ko ile ile oda Allah gbogbo ni kaluku lo ni eto eto ba America mo wa na America mo ri bi en se fun eleto won o baba mo wa ni Germany mo ri bi en se fun eleto won mo wa ni Spain mo ri bi en se fun ni France bi mo ri bi en se fun eleto won oni kaluku awon eyan to npe be ti e se omo abe awon eyan wa ara tu won nbe awata wa lorilede ara otu wa o ma afa Allah wa la rasuli min alil qura falillahi walir rasuli walidhil qurba Allah waliyatama ema bi o ti bere ji ka o ema gbe pe o falillahi olorun lori gbogbo e walir rasuli iwa nabi wo na ni nbe mu ti e walidhil qurba tejo si se waliyatama oruka won ko ni iya ko ni baba o ni kankan mo olorun nikan lafere ti won Allah esanu awon na waliyatama won mo bi en se npe o e o pin kan lo lede o pin kankan wa le mi ta si gba salary ba ni waju olorun si ani jo pade ni waliyatawale mi won awon kan si nbe bo ko tu won ojo me dogun me dogun ni won pin kan lo le won won ti tun pin owo dodo won bene kin de mi je falillahi walirrasuli walidhil qurba waliyatama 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 awata jomo orukan won pin ti afun eh walimisikina awon ti oju oti ti an toro e fun won ti won walimasakini awon alaini eni to je sari ti oti ma ti o fi sinu walimasakini e fun won ti won walimasakini wabunisebili awon ti an ti fi ewu dudu sise to wa di foko sagbara ma awon ritari e ri pe e fun eleto won orilede gbogbo ti ku wa si wahala a kiesi rara a kiesi baba kiesi wallahi oro wa yo ti rorun ju bayi lo beti a kiesi koda won fa wa akanda leto won gbogbo awon nkan ti n sele laarin wa yi bi igba ti wallahi tallahi billahi la ilaha illa huwa bọba wà ní àwọn ìlú òkèrè ọ mọ̀ pé kí ni àwọn eléyìí ó tún máa bẹ mọ wà ní sàrúdí yóò ní mọ́ nípa kí ni ẹ̀yìn ọ̀sọ̀ fọlọ́hún náà àti pé ọ̀kẹ́ ló tó kù tọ́lọ̀ ń ó tún ṣe fún yín láìkí á mà gbogbo ọmọ tọ́ba jáde secondary school ilẹ̀ sàrúdí o ti lẹtọ ju yàrá kan ìpanà kan kíchìn rẹ tọ́ílẹ̀tì rẹ o sì ní iye tí ọmọ àgbà lóṣooṣù lọ́wọ́ ìjọba ẹni ọba wa jáde yunifásitì 3-bedroom flat ni wọ́n ó fún owó tí ó sì máa gbà kò sí sínétọ̀ torí gbà lọ́dọ̀ wa ń bí. wálé yàtọ̀ máa wọ́n ìmọ̀ sáà ní jẹ́
kori awon omo won njo mi ori won ati tonu lese kese omo kan tete lo ra moto tonton ni special medicines tori ki se medicines iru e ti ara wa gen ta fun amira won lo nbe ti orile ede kan ba se to ba ti saudi oba ara lowo re won ni kokoko send the sample wa o ba gbe wa won a ma so nti o si lara re ti a godo fi si bi ta won won to le ri ta lorile ede won allah awa gogo ja ku ja ku ra dara dare dere de pa ti ti oda nilu oke ni won wa ba wa nbi a ti to ma he di ara wa o ra ba to to awa ku ebo wali atama wali masaki wa funi sabi olorun lawon to na bi mo awon to ti dagba ti o le se nkan kan mo e ma tete lo fun eleto won wa funi sabi mi baba wa kan be America o ti dagba sile baba ba npe 65 ko so mo wa wa ni odo won ni wa ni awon ti e fe jade o kan na awon mo won lo ba wa o ba gbe en jade ibi ti bi eyan ba wonu ogba yi yo to bi ogba e se gun to lati tun ona yin si bi supermarket ti an lo eyan ti di godo so kale lohun meyen se ma pe won ri baba yen lokan ohun nikan ni nbo won si ti si ekun ibi ti o ti wole sile Allahu Akbar turi won mo won won da mo lodo ti wa nbi Oluwa baba na gbo ba ti o ba tete sare fo titi mo tu ogba ni won wa da won mare won ti won wa da won mare re bi pe ba ni ni e se bi baba ma le o ti na wa ta ti ba ko o godo jabi ma abi lodo ti won lohun awon akade yin awon akade yin gbogbo awon akade yin ko da ona ti en la abe ro ti en la ale fun akade yin la America wallahi ti en yo la la fi abagba be lo le won offense yo le won ẹni tí ọkàn ìmọ̀jú tó dà ìmọ̀jú tó dà lọ́dọ̀ tí wà ń bí ẹni tí ọ̀kadà ń bí wọ́n fún lẹ́tọ̀ rẹ̀ ká tó wá sọ àkàdà. Àkàwọ́ wálé máa sáàkì ni wọ́n bú ní ìsẹ̀bí ni. Àwọn tọ́nà ti bí má ti ọ̀sá gbára kan mọ́ ọlọ́ni ẹ̀tọ́jú wọn ó di mélòó ẹ̀ka o. Fàlílá ìwọ lè rọ̀ṣù. Wali dil kurba wali atama wali masakini wabuni sabili wabuni sabili mefa maruni ọlọ́run walilahi walirasuli walidilkuruba waliyatama walimasakini wabuni sabili wabuni sabili ọlọ́run wa ni kí ló jẹ tó bẹ́ẹ̀ fún wa ní muhammad kẹ́hìnà yẹkùn nàdúlàtà agidiya ime oko. ọlọ́run tó jẹ tó lẹ fún ọba ni pé kọ́ má jáde bẹ́yẹn tẹ wà ń di ẹ̀ náà lẹ máa dá pín. ká máa dájẹ́. kéèlà yàkú nàdó. kéèlà yàkú nàdó làtọ́ bẹ́yìnà agidiya ime kọ́. láàbù ọgbàrún. kéèlà yàkú nàdó làtọ́ bẹ́yìnà agidiya ime kọ́. Kéèlà yàkú nàdó làtọ́ bẹ́yìnà agidiya ime kọ́. Ọlọ́run ní kẹ́ ẹ má bà á máa dá pín lógin ṣàlàyé fún wàndà Muhammad. Kẹ́ ẹ má bà ẹyin tí ẹ mọ́ dá kọ yìí kẹ́ ẹ má dá pín. Kéèlà àti wọ́n àtàwọn èèyàn rẹ̀ ẹ má dá pín. Kéèlà ẹ gọ́fà gbogbo tó ẹ kẹ́ ẹ gọ́fà.
Umaru ti ẹni tó
ojo lori ijoba wa o ni be ni o lo lori buruku ni ni ko ni da fun o ni da fun ara re Allah se ye iwa sefe o wa sefe won e da fun iya e ma nti mu ti e bere nte e gbe kana e ye wo awon ma yo da e iya wa ni nti mo fi pe o ma lo lori buruku nigba ti o si o ta pe to gbe kana o buta ni be o buta ni si Allah iya ni mo nse okuta yi ka won omo yi o fi sun ni a ba sun kun tun won pada sun na ni o to wa di pe won ta di mo wo na mi lo Allah ka ila yaquna tu la ta bain al aghniya minkum do sayna umar radi Allahu anhu o ibanu de lo ba ku nbe ah o wa wo pe bo ni o nse le se pelu iya yi o mo si godo declare ati pe o mo wa ni wa o mo bi ti won ma ah mo wa ni iya pelu ogun olohun awon ti mo mo ni won lo re so fun ti won sanu yin Allah eje di ti ma lo o ba ku me Allah Umar wa pe our minister meeting our minister awon governor za gbogbo won ajo dari oni olohun fe ri won national executive na ba ni awa debe edna Umar wa ni to eyin eyan mi bi oro de duro yi se ranti pa pada lori jabo tan se yi lodo Olorun ha to be pe ba ranti e ma ko ohun ma jade won jade losun won jade loru nkan to n ba ri lo n ma n pa yin lase pe ka tun se e to n wa ri lana yi koda o wa salaye sẹ́ẹ̀dùnà umar wá padà wá parí ọ̀rọ̀ pé tá a bá déwájú ọlọ́run tá a bá jábọ̀ alátakò yín ni wọ́n jẹ́ o ọlọ́run ó sì fún mi ṣe kí n fi takò yín bí ààyè ibi tó tọ́tọ́ yẹ nǹkan báyìí ní ìṣẹ̀lẹ̀ gbogbo àwọn tá a fún ní nǹkan pé wọ́n pin fara lù ẹ́ pín in gbogbo àánú tá a ní ẹsẹ fáráàlú ẹ ṣe tábàjọ déwájú ọlọ́run wọn bí ọlọ́run kó fún mi láàyè kí n ṣàlàyé ọ̀rọ̀ yín gbogbo ẹ̀ náà lọ́mà ṣùgbọ́n mo fẹ́ kí n ṣàlàyé lẹ́nu mi fún ọlọ́run tó ṣẹ̀dá wa nítorí náà n tí ó padà wá ṣẹlẹ̀ ni pé bá a bá kó nǹkan fún yín tẹ́ ẹ bá pin fáwọn ẹni dáadáa ní kẹ́ ẹ pin fún làánà ọlọ́run máa bá ní láyé tẹ́gídárí. Yakulu na samanu bi fasadu wa ma fasadu samanu. Ọwọ́ báwo ìwọ tó tó kú ní bẹ́ẹ̀. Yakulu na orí pé pẹpẹ agbára kagbára ní fi wí kò sí kankan ní ọrẹ yakuluna zamanu bi fasado ìtẹnu rẹ ló wọ yà yakuluna zamanu bi fasado. Àsìkò yìí ọ̀dà kíndé kíní ọ̀kẹ́rọ̀ bàjẹ́ bí àsìkò. Zamanu bi fasado. Àfáàní wa ma fasado. Wa o fasado. Ilé òye sunbi se n sun. Wa o fasado. Odò òye rọ̀bí se n rọ̀. Wa o fasado. Wa ma fasada zamanu. Wa o fasado.
زمان Amen. Nti aba le trace oro Olorun bi ara re o baje patapata eleyi e je ka tun ra waji Allah e je tun ra waji wa ma atakum ar-rasul fakhudhu o se o fin Olorun ta ka bo ma atakum ar-rasul wa ma atakum ar-rasul fakhudhu Olorun ni e wa na Muhammad sallallahu alaihi wasallam awon eyan na lo se joba le lori awon to wa se joba le lori won ye ka won na gba titi won ti won na ki won ma nta won le to si ma ata ko mo rasul awara lu olorun ni nti anabi ba fun wa fakhuhu oni kadra wa ma da'akum adi wa ma Wa ma nakum an fa'ta'u wa ma nakum an fa'ta'u ma sha Allah wa taqullah Inna Allah shadidul iqab. Inna Allah shadidul iqab. Olorun e tele temi e beru mi iya be lodo mi ti mo fi je yin iya o be lo ma ja kowo ya Olorun. Amen. Ijoba Osi ba si so ina iwo na si joba nu ile re oniyawo olomo si joba nu ile re si joba nu ile re dada si joba nu ile re dada o dide mero to si nu ile abi o nje to gbe wole gbowo ba ni bo lo ti ri mawe o ma pe yawo re pe iwo na wa mi wa bi araja wa to mama yi test ya ene mi le de ni won pe bi mo ti gbe wa bawo lo se bi se to ma ti eni e awa ta si se le mi meta e be ti e ti fara mo bi e abi bela ti gbegbe gbugbe wa ya wo ri opadun re awon omo ri opadun re ti wa lo waye fun ki lo wa si ki le to re Olorun le mi ni mo so pe arijalu ko wa mu ra le design emi ni mo si okunrin lalase lori obirin Olorun wa leyin obirin e ma bi ru da bi fi ansa lase mu mi ma fa sallallahu ba'da malabadin Olorun ni bi mo se fa awon enikan sa lase lori ara won na ni wa bi ma afaku min amwalihim Olorun ni to je nfa awon okunrin sa lati nitori owo ti won ma na fun yawo won wa bi won na lori omo nta bi bi nta be ba ti lowo ba nsa e wulo e wulo opolopo okunrin o nje ti nje Olorun o le gba awe re lo de yes si baba ah o ma bi yawo e ti lowo ah wa ni omo ba wa ti alaja Allah o na ni o si ma so pe ti e ma fe o lo be te to lo mi e o yoja o
Oba Saki
No president orilede to de bi bayi bi that is respecting to shele Allahu Akbar wallahi o ma ko yen o bu e kun ga ti se nso yen Obasanjo nbe lori ijoba wallahi o ma yen bu e kun ni na de so ko gba awon ma to tele mi yen so ibi e ti tanani oni ko o na ti o ta lori lede awon ta bi control Allah. Oni o wa si minister kan kan to dine. Pe kini sele nbi? Oni o si president kan to. Oni na ba wa ngbo won ma so pe eh 200 billion. Oh. Fun yin na o ko debi. Oni ba won ba ri 1 billion. O ti pa ri gbogbo ti se ta won fe bi ta na Nigeria. Ama wo ni se enku ni gbogbo ata ku nbe won si ma mo ni wallahi tale oni wo debiri o leni woro kan to le so ko debiri oni tori bojo re hun ni o lo hun wa so fun pe a iyawo ohun bi beji o o lo wa so pe a o mo de try lati wa kiun oni na na bi sanad Allah oni o si do office ni ẹgbẹ́ àwọn omi tá ń bọ́rọ̀ ara wa lọ àsìkò tí aṣíwájú wà lórí governorship tó ṣe ló sọ pé èkó ọmọ àtàyíná àti ìlọ́tọ̀ lọ́tọ̀ mọ̀dánátàn àwọn méjì náà wọ́n sì jọ ní òun pẹ̀lú bàbá wa fọláwí yọ ọlọ́mọ ṣàforíjì wọn. amina ọláwọn ti di ọdẹ ẹgbẹ kódé òun mú mi débẹ ẹnjì tí ó tán náà gbogbo èkó ni gbogbo èkó ṣùgbọ́n àti ìfọ́mù federal government o n ò tọjọ́ kẹrin tó tún ní wá fojú kan tó tún débẹ̀ ọjọ́ àsìkò tó ń pẹ̀lú bàbá onílẹ́ta yìí lọ ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ á sọ fún un pé gẹ́gẹ́ bí arrangement kan tó ń ṣẹ́ǹdì sí a fẹ́ kò lè gbọ́dọ̀ ju bí oṣù kan lọ nísìnyí náà èkó tí náà èkó ò ní lọ bàbá onílẹ́ta yóò lẹ́ gbọ́dọ̀ dẹ̀wò ó tẹ́ bá dẹ̀wò ẹ̀ dẹ̀wò ní nàìjíríà. ẹ mọ̀ dánátà. wọ́n kúra àwọn ẹjọ́ náà tí a fọ ìyáláyà ara wọn sójú mi ni láwa ti yàtọ̀ owó tí a wá ń fòtì lọ́dọọdún fún owó mo la kó sí o ibo la kó sí ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ kí làákà ìwà ó wá lè àwọn yorùbá wọn ní bá ń bá ń sun fún àmọ́ ríran ni àmọ́ rí ojú ọ̀fọ́ torí ìwà ń sun fún ẹ jẹ́ kí ọpọlọ wa ó wá lè ntọ́ bá jẹ́ tọwọ́ ẹ jẹ́ atọ́ka sí nǹkan báyìí ẹ̀tọ́ wa ni àdẹ̀fẹ́ mọbi ṣe ń lọ ẹtú díẹ̀ fún wa àwa la yẹn yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá sì gbọ́rẹ̀ sí alẹ́ nu
pelu ti pati pa tawo hanwa kara e fe epo ari mu fun yi ko me inna hadhi tadhkaratu yanti ti mo wa se fun yin e o eyin fa de yi won le nja e ma ja kan o e ma ja mo to e te ja fun e ja fun ini kana za ale wa kinu e wa gba we e wa wa ri e wa nja awon eleyan ti won ti si sada awon asabi kuna ni ala awwaluna ulaika al-muqarrabun.